kí ló ṣe ẹ stupid ṣá ṣé wàá gbọ́ ìgbọ́ràn mi ẹ gbọ́ràn àbí. máa ṣe òkúpa yín nìyẹn. ilé ẹ̀fẹ̀. ẹjọ́ mi ò mọ̀ pé yìí ni ẹjọ́ mi ò mọ̀ pé yìí ni. yàrá ìyá ẹ ló máa jẹ. ẹjọ́ máa mi mọ̀ pé yìí ni ẹjọ́. ó ti yẹ. wọ́n ti láti ẹni fi ọkàn mi. Màmá. Táwa lẹni náà gùn. Bàbá máa fún yín lówó. Ṣebí mo gbéṣẹ́ wá fún yín. I will give you your money now. Wá, ó já wèrè ní Jasper. Èmi ló sọ fún pé o máa fún ní kíní. No be so, bàbá owó yẹn ò tí ready ni. Bá máa pààyàn láwìn ni. Wá ọmọ pé ìgbà tó fẹ́ gbéṣẹ́ fún mi ò ṣèbó àbí. Ìgbà tó fẹ́ gbówó lọ́wọ́ ẹ̀ ń sìn ló fẹ́ máa ṣèbó. Ó yá jẹ́ kí n sọ fún ẹ. Mo fún ẹ ní 1 week. Tó bá bá mi kówó lù. Ìwọ ló máa lọ sí o. Hey boys. Jendo. Untaku mi nínú ọgbà yìí. Èmi poison. Ìwọ tí ó kọ ẹnìkan láìpa. Àwa mọṣẹ́ kọ ọmọ orogun Jendo. Ó ti fẹ́ mú torí bomi gbóná báyìí. Confirm. And I want everybody to be ready now. We are going to face battle. Are you ready? We are going to face battle. Okay, baby. Let's go. Poison. Hello, Joba. Bolowa. Mi ti mo bi mo wà ní gboko. Mi ti mo fẹ́ escape. Ni Bolowa. Fine way are o. Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá lóde ọ̀run, ìbò olúwẹ̀rí màgbóòjò, wàrísì. Àṣẹ ti gùn. Àṣẹ. Fún lónìí ojú ṣiṣẹ́ o. Àṣẹ. Tó o bá ṣe ń jẹ yóò mọ̀ bọ́ ọ láàmú ni. Àṣẹ. O ò tún kú mọ́. Àṣẹ. Agbára tún kún agbára fún ọ lónìí ni. Àṣẹ. Ó sì ti rí bẹ́ẹ̀. Àṣẹ. Ó ti ṣe bẹ́ẹ̀. Kọ̀ wá bẹ̀rẹ̀ sí ni mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Èmi wá ń lọ nú ilé. Kọ̀ mọ́ wàá pẹ́ tó fi dé. Torí wípé orí ilẹ̀ yìí ó ní wọ́n pọ̀ sí nítorí ẹ̀ náà mo ṣe ní owó ajá àṣìjẹ́ lórí rẹ̀ sọ ti gbọ́ kọ́ wá bẹ̀rẹ̀ sí ní mọ jẹ́ nìsín o sì gbọ́dọ̀ pẹ́ tọ́fì wá gbogbo tó bá wá rí kọ́ wá sọ fún mi nínú ilé mọ́ wá pẹ́ kọ́ bá mi lé nìsín wọ́n pẹ́ o olúwẹ̀rí màá gbọ́dọ̀ sọ o.
Hello Jídé. Mo ti wà ń beside irúgbó tó sọ yẹn. Okay. Ibi tó wà lọ́kọ̀ yẹn. Mo ti rí. Mo ti ń bọ̀. Ọlọ́mọ ẹ̀kọ́ pa mi. Kò tí mò ń bá ẹ sọ lélẹ̀. Pé kò fi gbogbo ẹgbẹ́ òkú tó ń ṣe kó fi sílẹ̀. Olódélẹ̀ tó ń sìn. Ìwọ gan lè rìn nínú ọgbà mi. Mo promise ẹ. Gbogbo ẹni tí mo gbé léyìí tí mo ṣe tó bá fi tán. Tí n tó wọn bá fi tán. Mo promise ẹ mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ò ní ṣe bẹ́ẹ̀. Ṣé kò sẹ́ni tó rí ẹ bó ṣe ń bọ̀? Anybody rí? Mo kàn ń wò yín. O sure? Okay. Sẹ́ńtọ́. Relax, kò sí problem. Ṣùgbọ́n kò sí problem. Kó tún jẹ́ kí n pè ẹ́ náà nìyẹn. Ó ti yẹ kí la máa ṣe báyìí. Ó ti sú mi kí la máa ṣe báyìí. Kò tí ọkọ lọ wá bí kan lọ dúró sínú. Mo ní láti fi nu ọgbà yìí lẹ̀. Ó nu ọgbà. Ọkùnrin nu ọgbà ni. Okay. Kò sí problem. In fact, kò tí ẹ ní ìdìgbà. Ó mú kò tí ẹ ní ìkẹ́ǹkà. Ó mú ṣé ìdí ẹ̀kan náà. Ó ní láti mọ̀. Thank you. God bless. Thank you. Okay. Sorry, baby. Thank you. Mama pẹ́ ṣoṣo. Mama pẹ́. Máa lọ kí n máa wẹ̀. Máa lọ. Màmá, ẹ kàn ní kí n má dúpẹ́ ni. Yíní kẹ́ni lè sìn mí. Èmi ò fẹ́ dàbí ọlọ́ṣà. Torí pé ẹni àgbà bọ̀, ẹni tá a ṣe lórí tí ò dúpẹ́. Bí ọlọ́ṣà kọ́ ni ẹ̀sùn màmá. Màmá, ní gbogbo ibikíbi tí àwọn ọmọ yín bá wà, gbogbo ibikíbi tí wọ́n bá wà lórí gomẹ́rẹ̀ẹ̀rin àgbálá yìí, tí atẹ́gùn bá ṣe ń fẹ́ sí wọn, atẹ́gùn rere ni ó máa jẹ́ fún wọn. Gbogbo ilẹ̀ tí àwọn ọmọ yín bá ń tẹ̀, ilẹ̀ rere ni ó máa jẹ́ fún wọn. Aláàánú wa ni wọ́n ní ìgbà kankan. Gbogbo bí ẹ ṣe dá sí mi tẹ́ ẹ ṣe múnú mi dùn nínú àwọn ọmọ yín á dùn jù bẹ́ẹ̀ lọ. Torí o bá ní kó sàdáàlà tó ní tí èdọ́lá ọmọ sàdúà lọ náà ni. Àmọ́ Elédùmarè ọba tó dá gbogbo wa ń ló yẹ ká mọ fọpẹ́ fún. Torí tí ẹ bá sọ̀rọ̀ ta lè mi kí n mo lè ṣe fún ọ. Warris, àṣejẹ tó wá jẹ tí mo sọ fún ọkọ rí nǹkan kí wá lórí o. So wá mẹ́ni náà. Mo mọ̀ ara àwọn ọmọléèwé wa ni kò sí nǹkan kan tó pa wá pọ̀. Warris, ọmọdé ìlú òmùgùn ń pè lẹ́fù. Sórí arákùnrin tó rí hùn ojú ọmọ bọ̀ ṣiṣẹ́ o. Gbogbo ìgbà kí ìgbà tí o bá fẹ́ lọ bá àwọn ará bí àwọ̀ rẹ̀ lọ́mọ lò. Màmá, ṣé pé wọn ò lè rí ẹni tí ń ṣe fún mi mú báyìí? Ó tún di jọ́ ní ọjọ́ rẹ̀. Màmá. Ó délẹ̀ dé. Sọ̀rọ̀ náà. Janet dúró, ṣé bọ́ọ̀ ni mo ń bá sọ̀rọ̀? Janet,
Janet. Kí ló dé? Padà lẹ́yìn mi. Ṣé bó sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi ni? Àṣẹ ìfẹ́ tàn lásán ló ní sí mi. Wọ́n dá ẹ̀mí mi légbodò. O ò dé rí nǹkan kan ṣe sí. Kò rí bẹ́ẹ̀ olólùfẹ́ mi. Ìbànújẹ́ ìsàfẹ́kù ẹ. Òun ló fẹ́ sọ mí di aláìmọ̀ọ́ṣe. Rárá o. Má jẹ́ kí ìbànújẹ́ ti tèmi kó sọ ẹ́ di aláìmọ̀ọ́ṣe. O ní láti gba ẹ̀san mi lára gbogbo àwọn tó ń ṣekú pa mí lẹ́yọ kọ̀ọ̀kan. Gbà yẹn nínú mi á tó dùn sí ẹ. Tó bá wá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, mo ṣe ìlérí fún ẹ wípé ẹlẹ́ṣẹ̀ wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. I promise that. Who is this? Hello, Tom Ambassador. Warris ló sọ̀rọ̀. Warris ló sọ̀rọ̀. Warris. Calm down. Dúró. Farabalẹ̀. Níbo ló wà? Níbo ló wà? Ibi tí mo wà. Hello, tí n bá dé. Àwọn máa sọ yẹn, understand? Listen. Ṣé o mọ iye jọ́tà tí ń wẹ káàkiri? Mo máa sọ fún mi kí n má wọrí bò. Ṣáà farabalẹ̀. Mo pe nọ́mbà ẹ̀ kò lọ sí church. Níbo ló wà báyìí? Mi kò sí nǹkan tó ṣe mí, I'm alive. Jẹ́ kí wọ́n bẹ ńbẹ̀ tó bá lè wá, jẹ́ kí wọ́n bẹ. Nọ́mbà wo ló fi pè mí náà? Má bọ́dà. Mo ní láti rí ẹni náà. Mo jọ́tà ti wẹ káàkiri o. Okay. And hello? Coach fún. Balo! Kí ló ṣẹlẹ̀? Warris. Warris. Mo rí Warris. Mi ò rí Warris. Àwọn aláàbò dé bá. Sọ́fẹ̀ kò lọ sí rẹ̀. Balo. Oya, tọrọ fún ẹṣin. Movement. Bí ẹ jẹ́ ká gbà. Warris báyìí ojú mi kòrókòrò mo lu Warris. Poison ọ̀rẹ́ èso. Bàálù òṣèwọ̀ ọ̀run testify sí. Bẹ́ẹ̀ni, ìjọba wa àwọn pààrọ̀ jiyàn ló fún mi ní máa rí. Rílì lélẹ̀. Gẹ́rẹ́ ò kí ló ṣe ìbọn ìsìn náà. Èmi poison. Ìwọ tí ò kọ́ ẹnìkan tí ò lè pa. Ọwọ́ yìí tó máa fi pààyàn kò sẹ́ni tó máa yé ó máa gbé sí i. Ẹ máa dì í. Bàbá náà túbò kí ló ń ṣe tó ń Bàálù kí ni báyìí? Poison pààyàn ó tún sọ pé ó tún jí. Níbo ni wọ́n ti gbọ́rọ̀ ẹ̀? Lélè live ni o. Bàálù ò gbẹ́nu dákẹ́, bàbá ń sọ̀rọ̀ ó tún sọ̀rọ̀. Bàbá mọ́bìlẹ̀. Bàbá àlè fún yín ló fún. Get out! Warris, well done. Ìwọ ni òkú àbálá yìí ẹ farabalẹ̀. Èmi á tún ẹ pa ni o. Ẹ fà kí ló ń ṣe yín náà? Kí ló dé tẹ̀ ń gbọ́? Ẹ bẹ́ẹ̀ rí mi. Èmi bọ́ìsì. Ẹ gbàgbé ẹ. Kò jẹ́jẹ́ Warris. Yóò payà kó yèèrì. Ẹni tó bá pa àpagbé ni. Ìwọ orí ló máa ra èèmọ̀. Màá tó tún ẹ pa. Èmi Warris mo dúró síwájú ẹ. I know. Wọ́n ti gbà mí. Pé kí ni yẹn? Pé ìgbà ló máa pa! Kò sí anybody tó máa pa wo. Màá wá pagbẹ́ màá tún pa òwe ẹ̀. Èmi poison ni mo sọ bẹ́ẹ̀. Yes. Poison? Yeah. Àgbò mi tó tàdí mẹ́yìn. Mo mú jà wá ni. Mo dé tagbára.
ojoojúmọ́ lọ́rọ̀ tèmi fi ń sọ̀rọ̀ ẹni bá gbẹ́rẹ́ wojú ẹkùn mi á bá a lọ ni èmi mo sọ bẹ́ẹ̀ tó bá rí bẹ́ẹ̀ kọ́ ọgbẹ́lẹ̀ ìjẹ́ náà gbájẹ́sẹ̀. Poison ẹni tó bá fojú ànáwó kú ẹ bóra ló máa bọ́ọ̀lù wọn láṣọ. gbàgbé kì í ṣe mi Poison. èmi Warris. kò ń ṣe mi Poison. àgbò mi tó tàdí mẹ́yìn. Poison mo dé tagbára ni Poison mo dé síjàtìjà. gbàgbé èmi Poison. ìwọ́jú òkú ẹnìkan láì pa máa tú ẹ pa ni.